Se la won kan ro wi pe ki lo sele gbogbo Nigeria ti ku omi le tan odo mo inu wa iyan so wi pe o se daga sawo eyan iyan so wi pe o ba awon eyan se to yo ti awon guest wa lola ikuro wo di cannibal fajo ate to wa nu film ate to si lo film la gba olorun ba owe lo ma fi pa won owe lo ma fi pa won lola gbogbo eyin baba wa eyin ya wa eyin ore wa tewa ni kale mo fi olorun oba pe yi e ba wa support e financially ko to le ri mi ko to le ri se ibi ta fi se premier na ni pe awon selected audience ti won ni wait ka kokko show film yen fun tabi ka pe won wa se apeje ki won ri ta se ko fi owo support won pẹ̀lú pẹ̀lú láti bẹ̀rẹ̀ ọjọ́ ayé gbogbo nǹkan tó o máa ti gbogbo tó bá tóbi tó tóbi tó tóbi ni wọ́n tó bí i wà ń fàsìkò yí bẹ́ẹ̀ yẹn jọ ẹ bá sọpọ́tì ẹ kí mo rà yẹn kó má lè kó mọ ọlọ́run wa pẹ̀lú yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá sí lónìí ṣe rí i pé ó dá lápá ó fi ékún lọ rí ibi tó gbé fi ékún lọ rí ibi ní ẹgbẹ́ báyìí ó ti ṣe débi tágbára rẹ̀ ń mọ olódùmarè onífèrè ṣiṣẹ́ ó wá jẹ́ ká mọ̀ wípé látara rẹ̀ àwọn tí wọ́n lóyin ládùn wọ́n kun gbogbo ẹ̀yin olóríire tí ń bẹ ní ìlálẹ́ yìí olóríire kó náwó sókè kó pàtẹ́wọ́ sólódùmarè kékeré èrè òpá yín kékeré kó má jẹ́kù àgbà ilé ọgọ́dọ̀ tó wà bí kó pàtẹ́wọ́ fún rẹ̀ alálùbáríkà tó wà bí kó pàtẹ́wọ́ fún rẹ̀ ní agbára ọlọ́run ògo yín ò ní wọ ọkùn a wà láàyè lónìí a tún wà láàyè títí láyé ikú ò ní pa wá o ẹ ṣe gan láti wá sọpọ́ọ̀tì ọ̀rẹ́ wa àbúrò wa ẹ̀gbọ́n wa Mrs. Pardon, Miss Odunlade Kini. The one in Miss, I won't give you Mrs. And she go hotel. Thank you.